Hi everyone, welcome to my channel. Ifá ní igbó ribiribi la bógun ọ̀dẹ̀ ribiribi la bíjà Ọ̀rúnmìlà nígbà tí kú ń pa ní káyé ó lóun máa ṣẹ́rin kẹ́ gbagada. Orúkọ tèmi ni Babawo Adéifá Àkànní Ọláoyè, mo sì jẹ́ ọmọ ìjọ Òrìṣàlàgbà ti ilẹ̀ Àgọ́ Àrẹ tí mo jẹ́ onítanijí pẹ̀lú ìtọ́nisọ́nà nínú ìjọ náà. A ti bẹ̀rẹ̀ ìjọ yìí torí ìbá àwọn bàbá wọn ní ìbá bàbá ẹni tó bí ni mi ò ṣèrò wọ inú ìjọ yìí, wọ́n bí mi síbẹ̀ láti kékeré. Wọ́n lè darapọ̀ mọ́ wa, a lè jọ máa jọ́sìn because tó a bá wo inú ilé ìjùbà látìgbà tá a ti bẹ̀rẹ̀ program wa láti àtàárọ̀, a kì í ṣàyàn ní ọ̀bẹ, a kì í ṣàyàn ní àáké, à ń júbà, à ń bẹ Olódùmarè fún ìgbé ayé wa, bó o láà ṣe lò ó nírọ̀rùn, bó o ní òde ọ̀run, torí igúnnugún mo fi ṣògùn àìkú mi, bí igúnnugún ò bá kú léwe yóò padà kú lágbà. A ti mọ̀, Ifá náà ti sọ fún wa pé àwáyé ikú ò sí, wípé a ti wálé ayé o, àmọ́ ilé ayé tá a wá bó o láà ṣe lò ó ní ti dáadáa, bó o láà ṣe padà sí òde ọ̀run tí a ò ní di ẹni ẹ̀yìn ẹ̀kùn. Ọ̀rúnmìlà ó jẹ́ òjíṣẹ́ Olódùmarè, ẹni tí Olódùmarè rán wá sí ilé ayé láti wá ṣe akẹ́tọ̀ ayé, láti wá fi wá mọ ọ̀nà wípé báyìí ni a lè rìn, ìwà báyìí la lè hù, ọ̀nà báyìí la lè tọ̀ tí a ò fi ní ṣìṣe, tí a ò fi ní ṣe àṣìṣe sí Olódùmarè. Ilé ìjọsìn wa à ń ké pe Olódùmarè níbí ni. So ẹ ṣàlàyé fún wa bí o ṣe ṣe bẹ́ẹ̀. Okay. Mo rí pé ẹ ń dárúkọ àwọn òrìṣà. Tí a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀, Ifá Ọ̀rúnmìlà Àgbọnmìrègún òun ni Olódùmarè rán wá sí ilé ayé, ohun ẹnu rẹ̀ òun là ń fi ṣe akẹ́tọ̀ gbogbo wa pátápátá, torí tí ẹ bá wo gbogbo àwọn ọmọ kéékèèké yìí ẹ rí i pé ẹ̀kọ́ yìí ni à ń fi yé wọn láti kékeré débi pé tí wọ́n bá dàgbà tí wọn ò fi ní lè ṣe kíni, tí wọn ò fi ní lè ṣìṣe, torí tá a bá wo gbogbo àwọn orúmọlẹ̀ tí à ń wò yìí wọn ò kí ń ṣe òrìṣà tí ń pààyàn jẹ. Ẹ gbọ́, èèyàn bíi tiwa náà làwọn náà nígbà ìwáṣẹ̀ rí kó tó di pé wọ́n padà sí òde ọ̀run, torí tá a bá lọ wọnú ìrẹtẹ̀ ní ọwọ́ ọ̀tún, ògúdá ní ọwọ́ òsì, Ifá sọ fún wa pé odídẹrẹ́ ṣe bó lọ lábẹ́, ó ti ṣe fabẹ́ fámọ́ lórí retéreté, ọ̀pẹ́ rẹ̀ sebolo ìsáláwó ròrìṣà, èmi ló kósun lẹ́yìn ọ̀run kirimbiti, àlùkùnrin sebolo ìsámọ́ aláró, èmi lọ ń dẹ́lẹ́sẹ̀ méjèèjì gbìnrín bí ọmọ aláró ṣe, adúlá fún abéjídé ọ̀fẹ̀yìntì pẹ̀rẹ̀, ìmẹ́nu ẹkún ṣe ráhùn tọmọ, ẹbọ wọn ní kọ́ lọ gbèsè. Ẹ̀rí bí ta bá wọnú ìtẹ́fà yìí tí a bá fẹ́ tu délẹ̀délẹ̀, abéjídé ní òun ló fẹ̀yìntì pẹ̀rẹ̀, òun ní mẹ́nu ẹkún ṣe ráhùn tọmọ, òun ti ṣe òun lè dọ́lọ́mọ lọ́lọ́ọ̀dọ̀ Ọ̀rúnmìlà Àgbọnmìrègún. Nígbà tó dé ọ̀dọ̀ Ọ̀rúnmìlà Àgbọnmìrègún ó ní kọ́ yẹ̀ òun ló kàn ẹ̀bù, ó fa àrùn lélẹ̀. Ọ̀rúnmìlà Àgbọnmìrègún yẹ̀ ló kàn ẹ̀bù, ó ní yóò dọ́lọ́mọ o, ọlọ́mọ mẹ́ta náà ni ó sì bí láyé o, ó ní kó rúbọ, ó ní kó ṣètùtù. Ẹ̀rí bí tábà wọnú ìtẹ́fà abéjídé ìgbà tó bí àwọn ọmọ yìí sílé ayé tán, àwọn ọmọ yìí bẹ̀rẹ̀ sí ní lo ìgbé ayé wọn bọ̀. Ìgbà tí wọ́n dàgbà wọ́n bẹ̀rẹ̀ sí, tí ọ̀dọ́ bá tó iṣẹ́ ṣe, wọ́n ní iṣẹ́ ọdẹ làwọn máa ṣe. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ọdẹ, wọ́n ṣe ọ̀rọ̀ wọn ò lójútùú. Tábà wọnú ìtẹ́fà yìí, ìrẹtẹ̀ ní ọwọ́ ọ̀tún, ògúdá lọ́wọ́ òsì, tí àwọn àgbà ó pè pọ̀ ní ìrẹtẹ̀ ikú tán lé. Ẹ̀rí bí ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ọdẹ, wọ́n dẹ̀gbẹ́, wọn ò rẹ́rin pa, wọ́n wá méjì wọn kẹta,
àwọn náà tún wá gbọ́dọ̀ Ọ̀rúnmìlà Àgbọnmìrègún lọ bàbá dúdú bàbá akẹyọ pé kó yí àwọn lóòkàn ẹ̀bùwò àwọn ṣiṣẹ́ bí erin àwọn jẹ̀jẹ̀ lérí àwọn dẹ̀gbẹ́dẹ̀gbẹ́ àwọn òrẹ́ rẹ̀ pa gẹ́gẹ́ bí ìwà ti ṣe látàyè àtijọ́ dé pé gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe a gbọ́dọ̀ béèrè lọ́wọ́ Ifá ni níta nítorí kíni ká má ṣiṣẹ́ nítorí ọ̀rọ̀ tí Ifá bá sọ ọ̀rọ̀ tó tẹnu Olódùmarè wa ni kò í ṣe pé àròsọ tàbí bóyá mo lo oògùn kan pé bóyá nǹkan tí bàbá tó dúró yìí o bóyá lónìí o ẹ̀yán lẹ́jẹ́ ọkà lẹ́jẹ́ ó babaláwo kì í ṣe bẹ́ẹ̀ ọ̀pẹ̀lẹ̀ ká ṣe ọ̀pẹ̀lẹ̀ eke dúdú àtẹ́wọ́ ká bu fádá ẹ̀hún ẹnu Ifá àtọ̀dọ̀ Olódùmarè ni ìkan tó ti ṣẹlẹ̀ láti ìgbà tí èmi yóò tí ìdáyé Ifá ti sọ sílẹ̀ kó tó di pé mi dé ìtàn tí mo ń sọ yìí nísìnyí kí wọ́n tó bí mi ni ìtàn yìí ti ń bẹ nílé ayé ẹ rí bí abéjà àwọn ọmọ Abéjídé Ọ̀rúnmìlà ṣe Ifá fún wọn Ọ̀rúnmìlà wá pa á láṣẹ kòró ní aṣọ òbora yìí kẹ́ ń bẹ tó ti lu o wọ́n láṣọ òbora ó ní kẹ́ wá mú kẹ́ fi rúbọ ni o wọ́n láwọn ti gbọ́ Ọ̀rúnmìlà bá ṣe Ifá fún wọn aṣọ òbora yìí wọn ò mú wá fún Ọ̀rúnmìlà ọ̀rọ̀ wọn dà gẹ́gẹ́ bí ẹni tó lọ ilé babaláwo pé bọ̀ǹgọ̀ babaláwo yẹ̀mí ló kàn bòwò tó délé babaláwo ó ti sọ̀pẹ̀lẹ̀ sílẹ̀ ó ní káyé rẹ̀ kó lè dà lọ tọ́jú ẹyẹlé wá lọ tọ́jú adìẹ wá lọ tọ́jú ẹ̀kọ́ tútù wá ó wá ti wò ó pé sẹ́mi tí mo á jẹ láàárọ̀ yìí nísìnyí wọ́n tó jókòó tó lóko tó lódò ó wá ní kémi ọlọ́ mádìẹ wá kí n lọ mú kinní wá so ayé olúwa rẹ̀ ló sì fẹ́ túnṣe ẹ rí bí àwọn ọmọ Abéjídé wọ́n bá fọ́n wọ́n bá kọrí sígbẹ́ nígbà tó Ọ̀rúnmìlà ṣe Ifá fún wọn tán Ọ̀rúnmìlà sì ní tí wọ́n bá yẹ ti edé o ọlá sọ gàlà yìí ó ní kí wọ́n mú wá èyí ní awọ rẹ̀ ó ní kí wọ́n mẹ́rin gàlà yìí wá o tó wọ́n ní àwọn ti gbọ́ ẹ rí bí wọ́n bá kọrí sóko ọdẹ gẹ́gẹ́ bí a ṣe wà ní òní tí ó jẹ́ ọjọ́ ìjọsìn yìí tí gbogbo torí kò sí gbogbo ibi tẹ́ bá káàkiri lágbàáyé nísìn gbogbo ọjọ́ ìní báyìí kálukú máa bẹ́ẹ̀ lè jọ́sìn báyìí tí wọ́n máa jọ́sìn fún Olódùmarè náà ni àwọn babaláwo ń pè ní ọjọ́ ọ̀sẹ̀ ọ̀la gangan ni ọjọ́ ọ̀sẹ̀ yẹn ẹ rí bí gbogbo àwọn rúmọlẹ̀ wọ́n máa jọ́sìn wọ́n máa pàdé pọ̀ báyìí kìí ṣe pé eléyìí tí àwa ń ṣe yìí àbí àròkọ ìtàn àti ọ̀dọ̀ Olódùmarè wa ni ìjọsìn tí à ń ṣe lọ́jọ́ òní tí ẹ bá wà yìí ẹ rí bí ìgbà tí gbogbo àwọn rúmọlẹ̀ yìí bẹ̀rẹ̀ sí ní jọ́sìn tí wọ́n ń ṣọ̀ṣẹ̀ Ògún ni Ọ̀ṣun ni Ìjà ni Ọbàtálá ni Ọ̀rúnmìlà ni gbogbo rúmọlẹ̀ ilẹ̀ àjítẹ̀ yìí àtẹ̀ǹká Olódùmarè gbogbo wọn jọ ń bẹ nígbà wáṣẹ̀ ẹ rí bí ìgbà tí ó ṣe àwọn ọmọ Abéjídé wà ń bọ̀ Ifá ń bá wa sọ̀rọ̀ lára ìtàn ìrẹtẹ̀ ní ọwọ́ ọ̀tún Ògúndá ní ọwọ́ òsì Ifá ń bá wa sọ̀rọ̀ pé ká má da ilẹ̀ Ifá ń bá wa sọ̀rọ̀ pé ká máa ṣe òtítọ́ wọ́n lọ tó lọ sọ́dọ̀ babaláwo kì í ṣe oògùn owó fún yàn babaláwo máa ṣe fáànú fún yàn tó fi bá láàánú pàdé tí wàá fi rí ṣe lẹ́nu iṣẹ́ rẹ̀ babaláwo kì í pànìyàn lára ìtàn ìrẹtẹ̀ ẹkú tán lé bọ̀n wọ́n tí babaláwo ṣe Fá fún tí ayé rẹ̀ ti da wọ́n náà gbọ́dọ̀ ṣe sáàlùbáríkà pé tí Fá bá ṣe fún ni ó yẹ kéèyàn ó yìn rí bí tó àwọn ọmọ Abéjídé wọn àti wò wọ́n ti pagala kẹjọ àti dà wọ́n láàmú wọ́n bá lọ́gbọ́n làwọn ò dábàá yìí o nígbà tí wọ́n sì ti lọ́lé tọ́rùnmìlà tí wọ́n fa sọ bóra wọn rúbọ tí wọ́n fi ti rúbọ pé Ọ̀rúnmìlà bá ṣe Fá fún wọn pé kí wọ́n lóko nígbà wọn ò dòkó wọn bá pagala nígbà wọn pagala tí wọ́n bá ń bọ̀ bí wọ́n ti ń bọ̀ báyìí wọ́n bá gbogbo àwọn rúmọlẹ̀ níbi tí wọ́n ń ṣọ̀ṣẹ̀ gbogbo àwọn rúmọlẹ̀ ni wọ́n péjọ yìí Ọ̀rúnmìlà ó bẹ̀ láàrin wọn ọgbọ́n wo làwọn fẹ́ dá o wọ́n bá mú aṣọ òbúra tọ́rùnmìlà ni wọ́n fi rúbọ ńjọ́ kínní àní wọ́n bá fi bo gàlà nígbà wọn ò fi bo gàlà tí wọ́n rù lérí tọ́ wọ́n bá ń pé irúmọlẹ̀ ẹ dojúdé ṣe yín lọ ọ̀rọ̀ yín lọ fẹ̀ tó ti wá àẹ́wò gbogbo irúmọlẹ̀ bá dojúdé nígbà wọn dojúdé èso ọ̀dàrà tí ń sọ́ndù tí ń sẹ́wọ̀n ìnẹ̀jọ́ tó bá lọlé babaláwo wọn ò pé kọ́ lọ kẹ́ èso ọ̀dàrà ń tàn torí ire ni ẹ gbọ́ èso ọ̀dàrà kò kí ń ṣe nǹkan tí pànìyàn nǹkan tí máa tọ́ nìyẹn sọ́nà ni téèyàn bá fẹ́ jì sí kòró yóò pé káì ọ̀yà padà ń bẹ̀ wọ́tọ́ bá ti rúbọ fún gẹ́gẹ́ bí ẹni tó a bá ti mọ̀ pé ó bá ti lò wà dáadáa nílé ayé wọ́n ní kàkà kí onínú oore ó jìn sí kòró mẹ̀nẹ̀mẹ́nẹ́ ó tàn ná ẹ rí bí inú rẹ̀ tẹ ikú tán lé nígbà tí gbogbo orúmọlẹ̀ dojúdé wọ́n bá fi kọjá lọ nígbà wọn kọjá lọ tẹnu wọn ti ń dàn pé ìwọ́n tí wọ́n jókòó kalẹ̀ ńlé wọ́n á ní wọ́n ṣe Fá fún wa káwọ́ gbé gàlà wa wọn ò má gbé gàlà lọ ẹ rí bí gbogbo àwọn rúmọlẹ̀ nígbà wọn lọ tẹ́ wọ́n bá dìde nígbà wọn dìde èso ọ̀dàrà ni wọ́n máa ń pẹ́ ṣé Olódùmarè tán dá ẹnìkan tó tún ní agbára ju àwọn lọ lójúde sálọ ayé yìí gbogbo rúmọlẹ̀ òjíṣẹ́ ni wọ́n jẹ́ ìránṣẹ́ Olódùmarè pé ìwọ máa ṣe báyìí ọ̀yà ìwọ máa ṣe báyìí ìwọ máa ṣe báyìí ni wọ́n jẹ́ ẹ rí bí èso ọ̀dàrà ní ó ní ẹ dákẹ́ ó lóun mọ̀ wọ́n mọ̀ wọ́n ní àwọn ta ní dẹ́rù ara ni èso ọ̀dàrà nígbà tí wọ́n lọ ó lóun díjú ẹyọ̀kẹ́ báyìí ó lóun sì sin ẹyọ̀kẹ́ lẹ́ ọ láwọn ọmọ Abéjídé ni
ọmọ Abéjídé ó níhin ọ̀dà wọ́n ní ọ̀rọ̀ yìí ò le tó lè lègún lálàsẹ́ tọ́tọ́ bá balẹ̀ kì í tún padà á sẹ́nu mọ́ gẹ́gẹ́ bí ẹni tí a ti mọ̀ pé tó bá hu ìwà ọ̀dàlẹ̀ wọ́n ní ìkà yóò padà ṣe kíni yóò padà pa oníkà rí bí ikú tẹ́ńlé ńgbà wọn ò délé wọ́n ti gbé gàlà kaná àwọn ti bẹ̀rẹ̀ sí ní í ṣe é gẹ́gẹ́ bí ìwà ọ̀dàlẹ̀ tí wọ́n hù ìyẹn ló kó bá wọn o ńgbà ọ̀ya ikú tẹ́ńlé ó ṣe fìrìfìrì ó gbòde ọ̀run lọ òlé ìgbánẹ́ òun náà tán tẹ̀lé tẹ̀tẹ̀rẹ̀gún òjò wá dẹ̀rú lòun wá fẹ́ bá kú lọ Abéjídé wá bẹ̀rẹ̀ sí ní sáré kí lọ́tún sáré kí lọ́sì nígbà tí ń sáré kí lọ́sì Paul ń fẹ́ ṣe báyìí nísìnyí ilẹ̀ bá ní ìwà Abéjídé ó ní kó lọ tọ́jú ẹran gàlà nísìnyí ó ní kó lọ tọ́jú ẹ̀fọ́ ọ̀sùn ó ní kó ha káàkiri gbogbo olérúmọlẹ̀ pátá ó lè tí ọba ti bá lé ó ní kó máa fi sẹ́nu ọ̀nà wọn gẹ́gẹ́ bí a ti mọ̀ pé Ọ̀rúnmìlà òun ni ẹni tí Olódùmarè fi ṣe ayé rán òun ló jẹ́ gbogbo orúmọlẹ̀ yòókù láàánú bọ̀tì Ọ̀rúnmìlà ni Olódùmarè fi ọ̀nà hàn pé báyìí ni kí wọ́n ṣe báyìí ni kí wọ́n ṣe gẹ́gẹ́ bí babaláwo ṣe jẹ́ láti wí fún ẹ̀dá ọmọ ènìyàn tó bá wá ṣèbéèrè pé bó ti lò lo ìgbé ayé rẹ̀ ní tó fi máa dáa ńgbà ó yá gbogbo àwọn orúmọlẹ̀ wọ́n bá di ibi ọ̀sẹ̀ ńgbà wọn ti ń bá ọwọ́ nílé gbogbo ohun yìí ò ti ń bá ń ṣẹlẹ̀ ẹ̀ máa ń sọ ní orírun wa ìgbà tí wọ́n débẹ̀ Ògún débẹ̀ Ọ̀ṣọ́sì débẹ̀ gbogbo àwọn orúmọlẹ̀ débẹ̀ wọ́n ti dódò Ọ̀rúnmìlà wọ́n ní Ọ̀rúnmìlà náà láláàánú òun náà ni ó ṣiṣẹ́ yìí nígbà Ọ̀rúnmìlà ó dé gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí ní sọ̀jà ko Ọ̀rúnmìlà ni gbogbo ẹ̀yin rúmọlẹ̀ pátá ó ní kì í ṣòun òun ọmọ òun náà délé òun náà bá a nì gbogbo wa gbọ́dọ̀ jẹ́ oníwà tútù bí Ọ̀rúnmìlà torí bí àwọn òrìṣà yòókù yìí sì gbé ìrìn àjò yìí lọ́wọ́ pé òun jẹ́ olójú àánú pé òun ló lè ṣe ìkan yìí Ọ̀rúnmìlà sì fi sùúrù gbé pé kì í ṣe òun o ilẹ̀ bá ní ẹ̀yin gbogbo ẹ̀yin rúmọlẹ̀ ó ní ẹ má bára yín jà mọ́ ó láàánú abiyamọ ló ṣèun ó ní ìgbà tí èèyàn bímọ mẹ́ta ó lè kéne lọ ìkejì lọ ẹ̀kẹta náà tó wà ń pọ̀ káàkú ó lòun sọ fún Abéjídé wọ́n ní tó lè gún lálàsẹ tó bá balẹ̀ kí tán padà sẹ́nu mọ́ ń wọlé ọ̀gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ látẹnu tòní lọ ẹ̀rí bí nílé òfin lè sọ̀rọ̀ mọ́ débi pé àpẹẹrẹ tí à ń rí lójú rẹ̀ ilẹ̀ ló wà ń ṣòfófó fún wa bí gbogbo ìkan yìí sì ń lọ ní gbogbo àwọn rúmọlẹ̀ yẹn jọ́sìn látòdì ọ̀run kì í ṣe pé bóyá àbí àwa tí à ń bẹ láyé iná ẹ̀ ní àrò náà. ẹ ṣeun. Yes sir. ẹ jọ̀ọ́ orúkọ yín lẹ́ẹ̀kan sí. orúkọ mi ni Babawo Ọláoyè Adéfákànní. nílùú wo nìyẹn. ní ìlú Àgọ́-Àrẹ. ẹ ṣeun gan sir. Yes sir. Àmọ̀ràn tí mo ní sí wọn ni pé kí wọ́n má sọ ilé wọn nù kí wọ́n sì má sọ ara wọn nù torí Ifá nínú ìtàn Ìjì-Ogbè Ifá ní pẹpẹ díní balẹ̀ ní faraja kíka adúláfárá ni mọ̀gàjíà eléyìí tí ń ṣògùngùn tí ò fi bàbá rẹ̀ ṣe ó lóló ní moro tí bàbá làṣẹ ọ̀pẹ tí bàbá làṣẹ ọmọ kékeré kì í ṣògùngùn kọ́ má ní bàbá ọ̀pẹ tí bàbá làṣẹ tí a bá ti bìkan wò àwa tí a jẹ́ ọmọ aláwọ̀ dúdú bọ́gì bọ̀pẹ̀ ni wá a ò kì í ṣe ẹlẹ́sìn mùsùlùmí a kì í ṣe ẹlẹ́sìn kìrìsìtẹ́nìtì wọ́n gbé ẹ̀sìn yìí wá láti ilẹ̀ ibìkan wá bá wa ni torí tí a bá wo inú ẹ̀sìn ìṣànṣe kò sí ohun tí a ké pè Olódùmarè tí kò ní dá wa lóhùn níbẹ̀ bọ̀ ìmọ̀ràn mi sí wọn ni pé kí wọ́n ṣe ìrònúpìwàdà nítorí ọjọ́ ọ̀la torí tí a bá wo oníṣẹ̀ṣe ní àti ayébáyé àwọn ìyá wa máa kọrin kan wọ́n máa sọ pé olórìṣà yìí gbọ́mọ olórìṣà kò kí ń jalè a ò lè bá oníṣẹ̀ṣe òtítọ́ níbi àwọn nǹkan yìí torí àwọn ìlànà àwọn òrìṣà tí a gbé lọ́wọ́ tó sì ń fi wá mọ̀nà gẹ́gẹ́ bí Ifá tó jẹ́ ohun ẹnu Olódùmarè ló ti fi gbogbo ìlànà yìí sílẹ̀ fún gbogbo wa tí a sì ń tẹ̀lé àmọ́ ìmọ̀ràn mi sí wọn ni pé kí wọ́n yí padà kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe ẹ̀sìn ìṣànṣe